ọlọ́jọ́ ìbí mo bá ẹyọ mo bá ẹ dúpẹ́. ẹgbẹ́ àṣẹkùnmọ́ ọdún láyé o. ọ̀nàrẹ́bù abiodun ọ̀rẹ́ kọ̀yà owó bàbá sọ mi wá. bàbá dára sí mi sọ́lọ́ ní tèmi. ẹ̀mí rẹ̀ àṣẹkùnmọ́ ọdún láyé. ọlọ́jọ́ ìbí mo bá ẹyọ mo bá ẹ dúpẹ́. ẹgbẹ́ àṣẹkùnmọ́. nítorí wípé ó ṣeun titun láyé ẹ kò dáwọ dúró àánú ni wọn rí ìgbà ó ṣeun titun láyé ẹ kò dáwọ dúró láṣẹ ń jó láṣẹ ń bá ẹyọ. ó ṣeun titun láyé ẹ kò dáwọ dúró ọ̀nà rẹ̀ bu abiodun àánú ni wọn rí ìgbà ọmọ rẹ̀ kọ̀yà ó ṣeun titun láyé ẹ kò dáwọ dúró bàbá sọ mí wá bàbá dára sí mi láṣẹ ń bá ẹyọ. jésù ṣeun titun. Ó ṣe títún ọ̀nà rẹ̀ bu abiodun mi o. ọ̀rẹ́ kọ̀yà ogún ọdún ẹ̀mí tó sọdún a ṣe fún pọ̀ sí i. ó ṣe òun títún láyé ẹ kò dáwọ́ dúró. ó ṣe òun títún àánú lórí ìgbà. àánú lórí ìgbà o. ó ṣe òun títún láyé ẹ kò dáwọ́ dúró. ó yẹ kó jó ó yẹ kó yọ. láṣẹ ìjọ láṣẹ bá ẹ jọ. kò wo bí o ṣe ń wù wá. kò wo bí o ṣe ń sọ̀rọ̀ ó ṣe ń tọ́ dúpẹ́ lójú. ìwọ ọmọdé tó fi fẹ́ràn ẹ celebrant ìwọ ọmọdé tó fi fẹ́ràn ẹ ọ̀nà rẹ̀ bù. O mọ̀ kò sáré pé Jésù fẹ́ràn ẹ abiodun ìwọ ọmọdé tó fi fẹ́ràn ẹ ọ̀nà rẹ̀ bù. Ọmọdé tó fi fẹ́ràn ẹ lọ́kù celebration. O mọ̀ for new appointment kò sáré pé abẹ́dẹ celebration ọ̀nà rẹ̀ bù abiodun ló sọjọ́ ibi ọmọ ọ̀rẹ́ kọ́ ìyá mi. Owó bàbá tọ̀ mí wá ooo, bàbá dára sí mi, double celebration ni, congratulations for new appointment. Ẹbí rẹ̀ tó sọ́jú ìyá ṣe púpọ̀ láyé, ikú òjijì òdẹ nípa ẹ. Àwòrán tì mí olówó, gbogbo Lagos Assembly, Somoluwan sálọ lọ̀rọ̀ tiwa. Chairman Sùúrù lérè lórí kákí ẹ ìyẹn ọ̀nà rẹ̀ bu Tajudeen Ajide Yusu. Ẹ tọ́jú Chairman Lagos Island ọ̀nà rẹ̀ bu Toyinyọ̀ṣe Olúsí Ọlọ́láyé Mobarode Asùnpàgbé Oníṣe ẹ. Ìrè ẹ ti dé àti mọ̀ bẹ́ẹ̀ ayọ̀ ẹ ti dé àti mọ̀ bẹ́ẹ̀. Àwa bá ẹ jó lòdòdò abá ẹ lọ. Ìjẹ́jẹ́ bẹ́ẹ̀ ti léèrè ayọ̀ lẹ́wà o. Ìjẹ́jẹ́ bẹ́ẹ̀ ti léèrè ayọ̀ lẹ́wà o. Ìrè ẹ ti dé láti mọ̀ bẹ́ẹ̀. Ọmọ rẹ̀ kọ̀yà. Ayọ̀ rẹ̀ ti dé láti mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́jọ́ ìbí. Ìjẹ́jẹ́ rẹ̀ ti dé láti mọ̀ bẹ́ẹ̀. Àwa bá ẹ jó lòdòdò abá ẹ lọ. Gbogbo Sómolú, gbogbo wọn bá ẹ yọ. Wọn bá ẹ dúpẹ́. Ìjẹ́jẹ́ bẹ́ẹ̀ ló gbére ẹ wá. Ọlọ́jọ́ ìbí ọmọ rẹ̀ kọ̀yà ẹ̀mí rẹ̀ tó sọ́dún yìí á ṣe púpọ̀ láyé. New appointment yẹn lókèlókè ló máa lọ. Òní wálẹ̀ lọ́la ọlọ́run wọn bá ọyà kojó ọyà kojó. Mámà pa orí ọlọ́run mọ́ra o. Abiodun. Hallelujah. Ah, you know I'll see Baba. Ah.
lori ire ba pe ba o abiodun iwo lo ma si waju won mama pa ore olorun mora okoko toluwa ba se lore ade olu lo ni ki e o omo gbe lo kan ogo fun mi ye mo ba rode alase ade le o to si o oyinbo to nta moto owo baba yo mi de o owo baba se bi lore o owo baba tun bi se baba Rebecca za lo loro mi awo honorable today gbogbo somolu won ni ki n gbohun soke dada irise re o ni duro ani bo lori ire ba pe ba o honorable iwo lo ma siwaju won. Happy birthday to you, honorable Abiodun Orekoya. God bless you.